Good afternoon. This is the news at 1 on Dominion Television. I'm Ronke Giwa Onafua. President Bola Tinubu said that recent government policies are not meant to punish Nigerians, but are necessary interventions to prevent the economy from collapsing. The president, who was represented by the Minister of Housing and Urban Development, Ahmed Dangiwa, who in turn was represented by the Special Assistant for International Cooperation and Partnership in the Ministry, Edna Tobi, made this known at the 55th Annual Conference of the Nigerian Institute of Estate Surveyors and Valuers in Abuja. The conference's theme was Transform, Invest, Drive, Optimizing Real Estate Finance and Taxation, which brought together stakeholders to deliberate on the intersection of real estate and fiscal policy. Similarly, President Bola Tinubu has pledged to address key developmental challenges confronting Anambra State and the Southeast region. Speaking at a civic reception held at Alex Ekweme Square during his state visit, the president assured the people of Anambra of the federal government's commitment to upgrading road infrastructure and fostering stronger national unity through inclusive development. Tinubu's Special Advisor on Information and Strategy, Bayo Ononuga, revealed details of the engagement in a statement he signed titled, "In Anambra, President Tinubu pledges to tackle erosion, reactivate gas plan, and integrate state into the national rail system." In commemoration of the World Press Freedom Day, journalists in Ibadan, the Oyo State capital, gathered to share their experiences so far in their career path. The event took place at the Nigerian Union of Journalists Quarters, Iyaganku, Ibadan, with the theme, The Impact of Artificial Intelligence on Press Freedom and Media. While delivering his lecture, Senator representing Oyo North Senatorial District, Senator Buhari Abdul Fatai, said AI's integration into media operations has the potential to support journalists by automating repetitive tasks and uncovering patterns in complex data sets. Our correspondent, Richard Ashaulu, has the report. As the world marks the Press Freedom Day, journalists across Oyo State converge at the Nigeria Union of Journalists Quarters, situated at Iyaganku in Ibadan, the state capital, to discuss the way forward as regards press freedom, stating the impact of artificial intelligence in their everyday struggle. The senator representing Oyo North Central District, Senator Buhari Abdul Fatai, while delivering his lecture, said AI's integration into media operation has the potential to support journalists by automating repetitive tasks and uncovering patterns in complex data sets, urging journalists across Nigeria to get used to the latest development. Senator Fatai Buhari further stated the opportunities presented by AI in media, challenges and threats to press freedom, ethical and legal implication of AI in journalism, and strategies recommended to enhance the use of artificial intelligence in press freedom. When there's a technology will continue to improve every time. Before the end of this century or before the end of next year again, another one will come again. That's why I gave you an example of an aeroplane. From here to America, the moment it reaches the autopilot, the pilot can even sleep. Just be on autopilot. I'm not saying all pilots sleep over. They can sleep. They've done it to that level. But I don't take them out of their job. Let's just improve with the way we do anything, handle anything we are doing. If you're a journalist, have a niche for yourself. On his part, the Vice Chancellor, Ladoke Akintola University of Technology, Ogbomoso, Professor Razak Olatunde, while addressing newsmen, said the artificial intelligence could be perceived depending on its ethical value, adding that journalists would have no option but to adopt it. But AI is neither bad nor inherently too good. It depends on the ethical values put into it. But as a disruptive technology, it's also a facilitator of improvement. So journalists may not have any option but to adopt it. But behind that, there should be ethical consideration. May 3rd every year is set aside
to commemorate World Press Freedom Day, which is usually followed by a week-long event. Richard Ashalu, reporting for Dominion News. Niger State Governor Mohamed Bago has reassured residents of the state that he will continue to run an all-inclusive government for rapid development of the state. Bago gave the assurance when he received stakeholders from Bako local government area on a courtesy visit to the governor at the Government House, Mina. He said it is the responsibility of his government to provide the necessary amenities to make life better for the citizenry and will not relent in that regard, promising to provide primary health care centers to be situated along Esson to Lemu community to enable them to have access to health care. And now on the foreign scene, the United States has said that it will cut $50 million in annual aid to Zambia because of what it described as the systemic theft, oil-donated drugs and medical supplies. Washington's ambassador to the country, Michael Gonzalez, said the decision comes after repeated warnings to the government to safeguard the vital medicines. These included life-saving drugs to treat malaria, HIV and tuberculosis. He said the U.S. discovered that medicine and medical supplies that were meant to be provided free to Zambians were being taken and sold by pharmacies across the country in 2021. Now, India has directed all ports, shipping terminals and shipyards to implement increased security measures amid heightened tensions with its neighbor, Pakistan. The order comes as India suspended civilian flights at 24 airports in the north following fighting with nuclear-armed rival Pakistan. Nearly 50 people have been killed, mainly in Pakistan, since India launched air strikes targeting terrorist camps, leading to the worst clashes between the neighbors in decades. Now, Catholics in Ivory Coast have expressed their happiness with new Pope Leo, despite hopes of an African Pope being elected. At St. John's Catholic Church in Abidjan, the faithful prayed for the just concluded conclave. During the service, American Robert Prevost was named Pope Leo, making him the first pope from the United States in the 2,000-year history of the church. And now talking sports, Manchester United beat Athletic Bilbao 4-1 in the Europa League to complete an emphatic 7-1 aggregate semi-final victory, setting up a mouth-watering showpiece against Tottenham. Fireworks crackled and red smoke filled an expected Old Trafford following an impressive 3-0 win against 10-man Athletic in northern Spain last week. But the air of excitement was tamed by the knowledge that Ruben Amorim's United have shown a startling ability to implode during a horrendous Premier League season. You can visit our website at www.dominion.org.ng to watch us live and interact with us. You can also follow us across our social media platforms on Facebook and Instagram, TikTok, YouTube and LinkedIn at Dominion Broadcast and on X at Dominion Cast. That ends the news at 1 p.m. I'm Ronke Giwa Onafuwa. Good afternoon.
akínyìn káàkiri àgbáńlá ayé níbi tí ń láǹfààní àti wo ojú ìmọ̀ọ́máwòrán ti Dominion Television. Ìròyìn fún ti tọ̀sán tòní ló ń dé sí ojú ìwòran yín. Joshua Aṣọ́nibárẹ́ ó ní oníròyìn náà bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè wa Nàìjíríà lápá bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe àlàyé ọ̀rọ̀ wípé ìgbésẹ̀ tí ìjọba tó wà lóde yìí gbé wọn ò gbé ìgbésẹ̀ láti ní ọmọ Nàìjíríà lára o bí kì í ṣe láti gbé ìgbésẹ̀ kétò ọrọ̀ ajé kó lè dúró kó wọ́n bá dá gẹ́gẹ́ o. Ààrẹ lẹ́ni ti mínísítà tó mójútó ọ̀rọ̀ iléègbé àti ìdàgbàsókè ìlú wa ṣàṣojú fún ìyá Ahmed Dangewa léyìí tí atúnrí olùrànlọ́wọ́ pàtàkì tí ó mójútó ìfọmọnìyàn lẹ́ka jákèjádò náà wà ń kalẹ̀ ìyẹn Edna Tobi. Ó sọ̀rọ̀ di mímọ̀ níbi àpérò tí ìkarùndínlọ́gọ́ta rú ẹ̀ tí ó wáyé o tí wọ́n gbé kalẹ̀ nílùú Àbújá. Ibẹ̀ ló ti pe yamọ ọ̀rọ̀ àkórí èyí tí wọ́n pẹ̀ kẹ́lò fún ti tààkò yìí. Ó ní àwọn ìyípadà lójú náà lè jẹ́ kí ìyẹn ẹ̀ka ojúléègbé àti ọ̀rọ̀ tó bá jọ mú owó orí ń bẹ̀ kí ó lè gba àtúntò léyìí tí ó mú àwọn igun tọ́rọ̀ kàn kí wọ́n wà níkàlẹ̀ láti fi orí oko ṣọ̀ọ́dúnrún kí wọ́n lè fi ìmọ̀ ṣọ̀kan lẹ́ka àgbékalẹ̀ òfin tí wọ́n gùn lé kí ó lè tẹ̀síwájú dáadáa. Bákan náà ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti jẹ́jẹ́ láti lè rí pé gbogbo kùdẹ̀kùdẹ̀ tí ó ń pagidínà ìyẹ ìlọsíwájú nípínlẹ̀ Anambra àti ẹkùnlá ọ̀run gúúsù ó mójútó nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ tí ó wáyé ní gbọ̀ngàn Les Kweme Square lákòókò tí ó lọ ṣe àbẹ̀wò ń bẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ìdánilójúlédè fún àwọn olùgbé ìpínlẹ̀ Anambra wípé ìjọba àpapọ̀ fi ara jìn láti lè jẹ́ kí iṣẹ́ amáyédẹrùn iṣẹ́ òpópónà kí ó tẹ̀síwájú kí ìṣọ̀kan jákèjádò kí ó sì wà fún ìdàgbàsókè tí kò lẹ́lẹ́gbẹ́ o. Olùdámọ̀ràn àgbà pàtàkì sí ààrẹ lẹ́ka ìròyìn àgbékalẹ̀ ọgbọ́n ọ̀nà Báyọ̀ Ọ̀nànúgà ó ṣe àlàyé ọ̀rọ̀ dẹ́kun-kò-dùn ní ìfọ̀rọ̀jẹ́wọ̀rọ̀ náà àtẹ̀jáde tí ó fi léde o léyìí tí wọ́n fi ṣọwọ́ sáwọn oníròyìn. Ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti jẹ́jẹ́ láti rí pé gbogbo kùdìẹ̀kudiẹ tí ó ń ba ojútó àgbàrá àti ojútó afẹ́fẹ́ gáàsì àti bí ojúnà rẹ̀ ló ṣe fẹsẹ̀ múlẹ̀ ní mọ̀mú ṣàlóògùn kí ìlọsíwájú kí ó lè ba ẹlẹ́kànjẹ̀ka ìyẹn ní ìpínlẹ̀ náà. Níbi tí àyájọ́ èyí tí wọ́n fi léde tó fòmìnira fáwọn oníròyìn láti gbé ìròyìn jáde nílànà tó dọ́ṣọ̀ tí kò ní fi igbá kan bọ̀ kan nínú World Press Freedom Day tó wáyé nílẹ̀ Ìbàdàn jọ́lù ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí a ti rí àwọn onírìírí onímọ̀ kànrìnkànrìn tí wọ́n pé jọ ń bẹ̀. Ayé ọ̀hún ó wáyé ó léyìí tí wọ́n pé ó sọrí ẹ̀ ní ti NUJ pírẹsẹ̀ntà nílẹ̀ Ìbàdàn. Ibẹ̀ ló ti wáyé ní Yàgànkú nílẹ̀ Ìbàdàn tí wọ́n pe àkọ́rí rẹ̀ ní àwọn ipa ribiribi tí ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé ń kó lágbọ́n ìròyìn ìyẹn artificial intelligence léyìí tí ó jẹ́ kí ẹ̀ka àwọn ìròyìn kó tún lè bú yàrá sọ wájú sí i. Nígbà tó ń fi kúnkùndùn ọ̀rọ̀ tiẹ̀ lọ́lẹ̀ sẹ́nitọ̀ tó ń sojú ẹkùn àríwá Ọ̀yọ́ North Senatorial District sẹ́nitọ̀ Buhari Abdulfatai ó ṣe àlàyé ọ̀rọ̀ pé ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé AI tí wọ́n sọ yìí tí ó ti wọ agbọn ìgbéròyìn jáde yìí yóò ní ipa ribiribi tí ó ṣe àtìlẹ́yìn fáwọn oníròyìn lójú náà lè jẹ́ kí iṣẹ́ wọn kí ó tún ṣe bẹ́ẹ̀ kí ó bú yàrá sí kí ó sì lè ṣe ìrànwọ́ fún wọn o. Oníròyìn wa tí ó kókó kòdòrò ìjọ Richard Aṣọ́lópàbí àbẹ̀dún ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ náà léyìí tí ó fi kùnkùndùn nílẹ̀ ojú náà lè jẹ́ kí ọ̀gbọ̀gbà ọ̀rọ̀ ń kí ó lọ́lẹ̀ dáadáa. Láti ìpínlẹ̀ Niger, gómìnà wọn ní ìpínlẹ̀ Niger Mohammed Bago ó ti fi ìdánilójúlé fún àwọn olùgbé ìpínlẹ̀ Niger wípé òun ó tẹ̀síwájú láti máa gbé ìgbésẹ̀ tí ó dọ́ṣọ̀ kí ìdàgbàsókè tí ò lẹ́jẹ̀wọ́ kí ó lè mọ̀ ṣe ọ ní ìpínlẹ̀ náà. Bago ó fi ìdánilójúlédè ò nígbà tí ó gbàlejò àwọn kànìkànì tọ́rọ̀ kàn níjọba ìbílẹ̀ Gbáko ìyẹn ní ìpínlẹ̀ ọ̀hún tí wọ́n wá ṣe àbẹ̀wò ńlẹ́bẹ̀ẹ́ sí gómìnà ìyẹn ní ilé ìjọba ní Minna. Ó ṣe àlàyé ọ̀rọ̀ wípé ó jẹ́ ojúṣe ìjọba láti pèsè ìyọ̀hún amáyédẹrùn kí ayé lè gbẹdẹmukẹ fún àwọn aráàlú wípé òun ò sì ní sinmi o. Ó wá ṣe ìlérí wípé ó mọ̀ pèsè ètò ìlera alábọ́dé fún àwọn igun tọ́rọ̀ kàn ìyẹn ní agbègbè Ẹ̀sán àti Ìlẹ̀mú lójú náà lè jẹ́ kí ètò ìlera wọn kí ó rẹ́sẹ̀ wálẹ̀ dáadáa. Láti ilẹ̀ òkèrè nílẹ̀ òkèrè lọ́hùn-ún wọ́n ti jẹ́jẹ́ nílẹ̀ Amẹ́ríkà wípé àwọn mú àdínkù bá o èèyàn bíi mílíọ̀nù lọ́nà $50 ìyọwó ìrànwọ́ ọdọọdún tí wọ́n pọn sílẹ̀ Zambia torí wípé wọ́n ṣe àkàwé ọ̀rọ̀ wípé ìwà orújú wáyé ní ti àwọn ohun oògùn àti ìgbáyégbádùn ètò ìlera tí wọ́n pọn sí agbọ̀nbẹ̀.
nílẹ̀ Washington aṣojú tí ó ń ṣojú wọn sí orílẹ̀-èdè ọ̀hún Michael Gozal ó ṣàlàyé pé ìgbésẹ̀ ló wáyé lẹ́yìn ìgbà tí wọ́n ti pàrókò kìlọ̀ gbọmọgbọmọ sí ìjọba tọ́rọ̀ kàn wípé gbogbo àwọn tó bá jọ mọ ohun ètò ìlera tí wọ́n pọn sí agbọn náà láti jẹ́ kí ètò ìlera kó búyàrè bí oògùn tí wọ́n tọ́jú ìtànkálẹ̀ àrùn ibà àti ìtànkálẹ̀ àrùn HIV àti ikọ́ ọ̀fẹ́ ní kí wọ́n rí pé àbójútó wà ń bẹ̀ o. wá ṣe àlàyé ọ̀rọ̀ pé ilẹ̀ Amẹ́ríkà wá kẹ́fín ọ̀rọ̀ wípé gbogbo àwọn tí wọ́n pọn ságbọn ẹ̀ sí ilẹ̀ náà lágbọn oògùn lílò ó ní wọ́n ṣe àlàyé ọ̀rọ̀ pé ó yẹ kó jẹ́ ọ̀fẹ́ sílẹ̀ Zambia lẹ́yìn tí wọ́n ṣe àlàyé ọ̀rọ̀ pé ṣe ni wọ́n ń tà á yẹn sí agbọn bòmíì tí kò tó káàkiri orílẹ̀-èdè ìyẹn tí wọ́n kẹ́fín ọ̀rọ̀ náà ní ọdún 2021 tí ó sì bí àgbékalẹ̀ òfin ìdín owó lẹ́yìn tílẹ̀ Amẹ́ríkà lọ́hùn gbélédè lákòókò yìí. láti ilẹ̀ India wọ́n ti fìdálẹ́dẹ̀ fún gbogbo erékùṣù lọ́kọ̀ọ̀kan èjìjì ìyẹn ni ojútó omi ò wípé kí wọ́n jẹ́ kí ètò ààbò kí ó mú yányán o kí ó sì dúró re o èyẹ látàrí bí wọ́n ti ń kẹ́fín jẹjẹtẹ̀rù tó ń wáyé láti agbọn orílẹ̀-èdè lámúlétì wọ̀nyẹn Pakistan èèyàn ìdarí ló wáyé níbi ilẹ̀ India bí ó ṣe mú ìdádó bá ọkọ̀ òfurufú tí yẹ kí wọ́n gbéra láwọn ojútùú ọkọ̀ òfurufú wọn o ìyẹn bíi 24 ní ẹkùn àríwá látàrí àwọn ìbúgbàmù tí wọ́n kẹ́fín láti tẹ̀dó akẹgbẹ́ wọn nílẹ̀ Pakistan wọ́n ní ó kéré tán èèyàn bíi 50 ní ẹni tí káyépòdì gbóṣe o tí wọ́n wá láti Pakistan láti ìgbà tí ilẹ̀ India ti ṣe bẹ́ẹ̀ ju ìyẹn ìbúgbàmù lófurufú tí wọ́n ti ń tarí ẹ̀ sí ibùdó àwọn aṣẹrùbàlú léyìí tí ó mú kí àìgbọ́ra-ẹni-yé kó tún máa rìnlẹ̀ sí i láàrin àwọn orílẹ̀-èdè alámúlétì káàkiri tó rọ̀gbà yí wọn ká lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. àwọn ìjọ tí ó jẹ́ ti ìjọ àgùdà nílẹ̀ Africos níbẹ̀ ni wọ́n ti fi ìdùnnú wọn hàn pẹ̀lú Pope tuntun Leo tí wọ́n yàn gẹ́gẹ́ bí èyí tí ó ti léde káàkiri o ní ti ìjọ St John Catholic tí ó wà ní Abidjan àwọn yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ gbàdúrà èyẹ tí wọ́n ti fi ìdùnnú wọn léde lọ́kọ̀ọ̀kan yìí fún ti ìfiléde ọ̀tun ọ̀hún lákòókò ìsìn tí ó wáyé o wọ́n ṣe àlàyé ọ̀rọ̀ wípé ẹni tí wọ́n dákọ̀ ẹ̀ tó jẹ́ Pope tuntun Leo ọ̀hún ó ní ó jẹ́ ẹni àkọ́kọ́ tó jẹ́ Pope láti ilẹ̀ Amẹ́ríkà èyẹ ní ti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn láti inú ìjọ náà léyìí tí ìròyìn ọ̀hún sì léde láìpẹ́ tó jálejako káàkiri àgbáláyé. lẹ́ka eré ìdárayá ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Manchester United ni wọ́n fẹ̀yìn Athletic Bilbao bẹ́lẹ̀ ní ti àmì ayò 4-1 ní ti ìdíje Europa League tí wọ́n fi ṣe àṣekágbá tàmí wọ́n sì tóbi 7-1 tí wọ́n fi làmìlaka nígun tí ó kángun sí àṣekágbá tí wọ́n ṣe bẹ́ẹ̀ gbóríyìn káre fún akọ́nimọ̀ọ́gbà wípé ó kù ìfọmọnìyàn ṣe o fún ti iṣẹ́ takuntakun èyí tí ó ti ṣe nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà ṣe ni èéfín rúkẹ́kẹ́ ní ti pápá ìṣeré Old Trafford nígbà tí wọ́n ké gbogbo àwọn ikọ̀ tí ó kóra jọ jáwé olúborí náà lẹ́yìn tí wọ́n gbá ní ọ̀sẹ̀ tí ó kọjá o tí wọ́n ṣe àlàyé ọ̀rọ̀ sí ọwọ́ iwájú bí wọ́n ti mọ rírì ìyẹn akọ́nimọ̀ọ́gbà Ruben Amorim wípé ìgbìyànjú ẹ̀ ó ń tayọ̀ tí wọ́n sì ṣe àlàyé pé ìtẹ̀síwájú ọ̀hún tó lọ nínú ẹgbẹ́ Manchester United kò ní rẹ̀yìn bí àwọn ẹlẹ́sìn ayò náà ṣe ń dáwọ́ ọ̀dùnnú lánàá ní ti ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí ó wáyé. ẹ lè láǹfààní àti gbọ́ wa lójú pàná ayélujára o www.dominion.org.ng bí ẹ bá fẹ́ gbádùn wa dọ́ba náà ẹ lè ṣe bẹ́ẹ̀ lọ sí ọ̀pọ̀ àwọn ojúpọ̀nà tá a ní ìbánidọ́rẹ̀ẹ́ Facebook àti Instagram àti ojúpọ̀nà TikTok àti YouTube bẹ́ẹ̀ bá ti tẹ @Dominion Broadcast ẹ láǹfààní àti gbọ́ wa tẹ́ bá lọ sí ojúpọ̀nà X handle yẹn Twitter ń gbà kan @DominionCast ẹ láǹfààní àti gbọ́ wa. ìròyìn fún tọ̀sán tòní kò ní jù báyìí lọ láti ojú mọ́wòrán yẹn Dominion Television ó kọ́ tèmi Joshua Aṣọ́nibárẹ́ ní mò ń kí yín o ẹ máa yáṣẹ́ ẹ sì máa fọmọnìyàn ṣe bí ọba kàyí mọ́ ẹ kú kàlẹ́ mbẹ́.